tó yẹ kó ti jí kó ti gbàdúrà sí ọlọrun tó dá ṣé wọn lọ dára ẹ ní ṣé wọn lọ dára ẹ kí ló sọ yín èmi ẹ máa ní sùúrù owó mi ló ti jábọ owó mi ló ní owó ilé ẹwà kan ò ní arákùnrin wọn gbé ti yín o farabalẹ bó bá dá inú gbogbo yìí ni mí ẹyin lẹ ní owó yìí ẹfi báìbù wọnyí bọ ibi báìbù ni àwọn yín mo ní èlé tó ju báìbù lọ torí oru yín náà ni. Jesus! A palace! Oh, the only people who work. Hey, Jesus, bro!